For
ṣe kíní yẹn fún wọn o. Ẹ jẹ́ ká máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ nígbà tí a ń bí ọlọ́jọ́ bí. Tí ọlọ́jọ́ bí tí ó ń kí gbogbo wa nínú nǹkan. Ọlọ́jọ́ bí máa wò wípé àwọn wo ló ṣe kú yìí. Ṣùgbọ́n ní ọlọ́run ǹjẹ́ tó ti gbọ́ pé a jẹ nǹkan ní alẹ́ yìí o. A fi nǹkan kọ̀ọ̀kan sí ọjọ́ tòní. Àwọn àgbà olúfúfú dẹ̀wà ń bí ní ọjọ́ tòní. Bí ẹ̀mí kò tẹ̀lé gbà fún ẹ̀mí. Bí a ṣe ń ṣe náà nìyẹn tó máa ń dàbẹ́ tó kò ní dùn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ adùn ló ń pẹ̀yìn ewúro. Ọlọ́jọ́ bí ń kí wa ní kọ̀ọ̀kan. Wọ́n ń kí bàbá, wọ́n ń kí màmá. Wọ́n ń kí gbogbo ẹbí, wọ́n ń kí ọ̀rẹ́. Wọ́n ń kí àwọn àrò mẹ́ta tí wọ́n kì í gbọ́bẹ̀ nù. Àrò mẹ́ta tó ti di nǹkan mí o. Gbogbo alágbádùn ra ẹjọba ní ọjọ́ tòní. Ẹja máa ṣe ní wẹ́rẹ́wẹ́rẹ́ nígbà tí ọlọ́jọ́ bí tí wọ́n ń kí wa. Àgbà ní fúfú wà bí yìí o. Ọmọ ọlọ́jọ́ bí lẹ̀ ló yẹ. Ọmọ ọlọ́jọ́ bí nìyẹn.